gbogbo ayé dìtẹ̀ mọ́ wa wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa ẹ̀yin ọmọ ìjọ mímọ́ ẹ dìde ẹ̀yin Olúwa aleluya ni orin wa aleluya wà nínú ìṣe wa bí ayé fẹ́ bí ayé kọ̀ wọ́n á tẹríba fún Olúwa. Gbogbo agbára tó ní kò ní ṣòní bolo fẹ́ gbígbà, gbogbo agbára tó ní òní gùnkè, agbára tó ní òní tẹ̀síwájú, agbára tó ní òní ṣeré ní orúkọ Jésù kí wọ́n tẹríba fún Olúwa. Lọ́sẹ̀ yìí orin aleluya ni kò gba ẹnu ẹ̀, aleluya wà nínú ìṣe rẹ, orin ọpẹ́, orin ìyìn, orin aleluya ni kò gba ẹnu ẹ̀ torí hallelujah, that's what your song will be and that's what my song will be. Karadosha, that's what my song will be. Ani hallelujah ni orin mi, hallelujah wà nínú ìṣe mi bí ayé fẹ́ bí ayé kọ̀ wọ́n á tẹríba fún Olúwa. Amen in Jesus' name.